gbọ́ mi màsà tó o bá ba ìrúbọ ọ̀tá jẹ́ gbọ́ mi màsà àṣeyọrí lè má tètè farahàn ọ̀tá tó ń rúbọ tọ̀sán tòru bẹ́ẹ̀ ni sà tó o bá ba ìrúbọ rẹ̀ jẹ́ mi mọ̀ bóyá ẹ rántí sítórì bálámù àti bálákì mi mọ̀ bóyá ẹ rántí ohun tí wọ́n fẹ́ fi ìrúbọ tí wọ́n fẹ́ fi tí bálámù fẹ́ fi ìrúbọ ṣe bẹ́ẹ̀ ni mi mọ̀ bóyá ẹ rántí ohun tó fẹ́ fi ìrúbọ ṣe ibẹ̀ ẹ ti ẹ̀kọ́ mo lọ mi tí ì lọ sọ́dọ̀ bálámù yẹn mo kàn sọ̀rọ̀ ń pẹ̀ ni ọba kan wà tí wọ́n ń pè ní ọba Móábù yẹn fẹ́ bá Ísírẹ́lì jà bẹ́ẹ̀ ni ó rí i pé ìjà yẹn òun ò lè borí ẹ̀ ọba Móábù wò pé kí ló ń fẹ́ ṣe ọba Móábù ní láti lọ pa àkọ́bí ọmọ rẹ̀ torí kó fẹ́ bá Ísírẹ́lì jà bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ ni dẹ́rẹ́ kọ́dù ẹ̀ ìyẹn ló fi jẹ́ wípé Olúwa wò pé kí a tó lè pa iṣẹ́ ọ̀tá run láyé àfi kí ẹ̀jẹ̀ kan ó sàn tó jí ẹ̀jẹ̀ iyebíye Jésù fi ẹ̀jẹ̀ rúbọ kì í ṣe pé bóyá pé ó ń báwo ni kì í ṣe mo lè ṣe lè gbọ́dọ̀ yẹn kalẹ̀ kì í ṣe wípé bóyá Jésù kan lọ fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣeré lórí igi àgbélébù no ẹ̀jẹ̀ kan wà tí ò bá sí ẹ̀jẹ̀ kan tó lè dojúkọ gbogbo àwọn ẹ̀jẹ̀ àwọn ìrúbọ àbàmì tí wọ́n ti ṣe láyé kò lè ṣe àṣepé nìsà kì í ṣe pé Jésù kan wò pé bóyá kóńkàn wéṣì ẹ̀jẹ̀ àti pé bóyá kóńkàn lórí igi àgbélébùú kóńkàn lọ ṣeré no tí ò bá sí ẹ̀jẹ̀ kan tó supersede gbogbo àwọn ìrúbọ tó ti wà nílẹ̀ kò lè sí àtúnṣe bẹ́ẹ̀ ni sà in 2 Kings chapter 3 verse 26 bẹ́ẹ̀ ni ẹ wo 26 kẹ́ ẹ wo 27 ẹ wo tó ṣẹlẹ̀ mẹ́sà kẹ́ ẹ tó wá gbé wọnú nọ́mbà yẹn kẹ́ ẹ wá gbé wọnú kọ́níkù kẹ́ ẹ wá wo tó ṣẹlẹ̀ mẹ́ ọ̀gá jẹ́ ìran àṣẹṣà báyìí lolúwa Ọlọ́run Jèhófà wí gbogbo ẹni tó ń san ìdíyelé lórí ẹ̀mí rẹ tọ̀sán tòru gbogbo ẹni tó ń san ìdíyelé lórí ayé rẹ tọ̀sán tòru èmi ló sọ bẹ́ẹ̀ Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì lóru òní ó yá kó gbé mi bẹ́ẹ̀ mo gbàdúrà Olúwa gbé mi bẹ́ẹ̀ ṣé ẹ ti dẹnu ìwé 2 Kings yẹn ẹ ka Bíbélì. nígbà tí ọba Móábù rí pé. ogun náà le jù fún òun. ó mú ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ọkùnrin. tí ó fa idà yọ pẹ̀lú rẹ̀. tí wọ́n fa idà yọ pẹ̀lú rẹ̀. láti la ogun já. sí ọ̀dọ̀ ọba Édómù. wọn kò lè ṣe é mọ́mọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin yẹn ni pé ọba Móábù ó lọ kó àwọn akọni pé ẹ wá pẹ̀lú mi nínú ìjà yìí wọ́n wọnú ìjà yẹn lọ wọ́n lè ṣẹ́gun torí pé kí ni sà àwọn tí wọ́n ń bá jà májẹ̀mú wà lórí wọn ẹ gbọ́ mi mà sà ìyẹn ló wò pé kí ló tún kù tó ń fẹ́ ṣe jẹ́ kó wọn fi ìrúbọ tí ń dì ẹ́ tẹ̀síwájú. nígbà náà ni ó mú àkọ́bí ọmọ rẹ̀. ìbájọba ní ipò rẹ̀ ó fi rúbọ sísun ní orí odi. ìbínú láti wá sí Ísírẹ́lì. ìbínú láti ṣe parí ìrúbọ yẹn bẹ́ẹ̀ ni sà ó wò pé kí ni kò ń ṣe ó dojúkọ àwọn ọmọ Ísírẹ́lì pẹ̀lú ìrúbọ àwọn 21 ló máa sàmì ẹni tó fi ìrúbọ bá ọjà báyìí lolúwa wí lóru òní o Ọlọ́run àwọn àpòstẹ́ẹ̀lì ó yá kó kọlù bẹ́ẹ̀. Oh my God mo sọ tẹ́lẹ̀ lóru òní gbogbo ẹni tó dìde tì ọ́ pẹ̀lú ìrúbọ gbogbo ẹni tó fi ìrúbọ láyé rẹ̀ kọjá àṣẹjáde Ọlọ́run àwọn àpòstẹ́ẹ̀lì ó yá kó kọlù lóru òní. ẹ gbé ọwọ́ sórí ẹ jẹ́ gbàdúrà kan láàrin yẹn gbogbo èèyàn pé Jésù lọ́wọ́kè.